2027 ni Tinubu máa ṣe first tenure tán ṣé 2027 yẹn náà ni ká máa wò ní àbí after 2027 kílẹ̀ yìí rí lọ́kàn. ẹ kàn sọ pé nǹkan tí èmi rò lọ́kàn ni pé èmi rò pé bàbá ni pé bàbá Sunday Igboho àtàwọn lọ́balọ́ba ń lè lọ bá bàbá sọ̀rọ̀ ní bàbá sọ fún pé kó má wọ́ọ̀rì kó ti pọ́nmọ̀ pé wọ́n máa ṣe because èmi rò tí bàbá ìbá lè kó ìjọba tí Yorùbá dé Yorùbá pín wàhálà ńlá ló máa jẹ́ fún àwọn Yorùbá tí a bá ti pín. báwo ló ṣe máa jẹ́ wàhálà ńlá. mo ní kílẹ̀ rí kó máa jẹ́ wàhálà ńlá kílẹ̀ yìí rí. bí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe pé ní Yorùbá báyìí àwọn sáwọn lágbàmú àwọn Fúlàní gbogbo wọn ti wá sáré kúrò nílẹ̀ Yorùbá wọn pé bọ́ ṣe báyẹn tí àwọn bá wà níjọba wọn ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ̀rù ti ń bà bọ́ kẹ́kọ̀ọ́ jẹ oko wọ́n yìí ṣe òbọ̀ kò dàbí ti tẹ́lẹ̀ mọ́ wọ́n kò tó láti gbé wọn báyìí kò sẹ́ni tó fẹ́ gbé fẹ̀yìntì wọn.